Wazobia lẹ́tọ̀ yìí, Wazobia lẹ́tọ̀ yìí, onílẹ̀dálẹ́jọ ètò Wazobia today. Wazobia lẹ́tọ̀ yìí, Wazobia lẹ́tọ̀ yìí, onílẹ̀dálẹ́jọ ètò Wazobia today. Tọmọdé tàgbẹ̀tọ̀ yẹn máa tún gòdè o. Wazobia, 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 ètò tó so Yorùbá táwọn sáyé kò pọ̀. Wazobia, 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 pé kájọ wà kájọ gbé ní rẹpọ̀. Wazobia, ètò àtà lórí Yemai TV. Wazobia, Wazobia ètò tí a máa ń gbádùn gbogbo ìgbà tí ọmọdé ò fi ṣeré tàgbà ò fi ṣeré kódà gbogbo àwọn tó ń bẹ ń di ọjà wọn wọ́n ṣe ń tajà náà wò Wazobia, àwọn tó ń bẹ lọ́fíìsì náà wọ́n ń wò dáadáa, àwọn tó ń wọ ilé ìwòsàn náà gbogbo àlọ́ fi ń wò torí pé gbogbo àlọ́ máa ń gbàdúrà fún wọn wípé àlàáfíà náà máa jáde kú ń bẹ̀ àánú Ọlọ́run bá yóò máa jẹ́ ti gbogbo wa. Ètò wa ètò Wazobia Plus náà ló gorí afẹ́fẹ́. Orúkọ tèmi ni Ayọ̀délé Olóyè Babaláyò, ọkọ Cecilia Adéyẹmí aláyàmọ́lálẹ̀, the only presenter without extra lover. Bẹ́ẹ̀ ni báwọn kan gbàgbọ́ bí ò gbàgbọ́ mo ṣáà ní gbàgbọ́ pé èmi náà ni. Ẹ jẹ́ dọ́dọ̀ Alimọ. Why are you praising yourself too much? Abeg. Abeg. To jama'a assalamu alaikum. Barkamu da sake saduwa a wannan shirin namu Wazobia Plus. Hata dai gaba ɗin muna nan lafiya a wannan ranar. To a yau ɗinin duka mun yadda muka saba muna yin kullum. Yau muna da wani a gida wanda zai ba mu zance ko kuma zai yi labari game da wayansu abubuwa. Kada ku je ku ina ku zauna ku ga mutum da muke da shi a yau ɗin. Sunana Halima Hassan. Ndị bara ekene m n'ụtụtụ maka njibata n'ụbọchị keta ịma na Tuesday ka m na-ebido my week n'elu Wazobia Plus. Anyị abatago taa ya ana nwere ihe ịtụtụ ya achọ ime mana a ga na-eweta ya n'ofu afọ nke m bụ Ngozi Udenebo mana ịkpọ m na ndị a ga-eme na ime nkobi na-asọ m oli amaka ya batago n'ụbọchị keta. My people will greet you now on top of Wazobia Plus. Today will be Tuesday. We say how now they hope now where we will meet now. You know as they take be today na be our Yoruba day. Today na plenty things and today we get visitor for house when you go for like for some Tuesdays now. Now we are down now go stay for house there. Now make we say make una come join us. My name na Amaka Oguleye, original Naija Pikin. We want to say make we rush talk about the case of that girl when Papa raped. We don't die. You don't die. Don't die. So. Baba no rape monsin. Ọmọ ti kú. Ọlọ́run àforíjì. Ọlọ́run àforíjì ọmọ yẹn. Amaka, you know what me I say for that case in the Bible? If he didn't want one afọ. Ọbọkọ nwa kosa ka mutare. Nwa ino nwa ọmọ. Iwo nkuru ada gị nwanyị iwo sacha ya asị ka ewere okwu a gaa na court na imere adị ọma mana kama a ga-ewere okwu a gaa na court ị na-epigharị n'ọrụ ebe ị na-epigharị ndị na-anọrọ nwa ọgụ na nwa nwe nọ na-ebe na court a sị na ibi ọgba dibe dịka ụwa ọgba dibe Àtàgò mẹ́wàá dágò mọ́kànlá. Òwúrọ̀ ni òwúrọ̀. Látọjọ́ Monday dọjọ́ Friday. Pẹ̀lú àwọn atọ́kùn tó ní làákàyè. Ètò àtàtà tó ń kọ́ni lọ́gbọ́n. Tó so Yorùbá táwọn sáyé kò pọ̀ rẹ̀. Lábala lètò yó. Tó ń gbàlejò lórí ètò yìí. Wá polówó ọjà lórí ètò yìí. Wá ṣèkéde lórí ètò yìí. Gbogbo ọjà tí bá polówó warawara ni ó máa ta ó. Ìjẹ̀mú kan máa dà kán ọba ọbẹ̀ o. Wazobia. Lábala lètò yó. Ló ń gbàlejò lórí ètò yìí. Wá polówó ọjà lórí ètò yìí. Wá ṣèkéde lórí ètò yìí. Gbogbo ọjà tí bá polówó warawara ni ó máa ta ó. Ìjẹ̀mú kan máa dà kán ọba ọbẹ̀ o. Wazobia.
Wazobia lẹ́tọ̀ lórí tẹlifíṣàn. bàbá mi má ṣe bá mi wí. Tàbí àlàbẹ̀ bójì ẹ̀. ẹ̀rọ tó wà yóò yẹ láwọn tó. ẹni tó bá mọ̀rú ẹ̀ kó súnmọ́ bí. ọmọge tó bá mọ̀rú ẹ̀ kó bá sàkó ijó olùkóde. ẹ jẹ́ ká lọ sọ ọmọ òkàn ní ìṣirò. Ọkàrí tọdún tọdún wọ́n bá mi gbé. Olùlú tọdún tọdún wọ́n bá mi gbé. Ìyá lọ́gùn ọlọ́run náà fẹ́ bàrà wo nítorí àyàtìgbà. Tọ́lé ti yá àjà gbé lọ. Irọ́ ní pẹpẹ ń pa àjà lọ́rọ̀ ẹ̀rọ. Ọmọ òkè tó kọrù ẹ̀ mọ́ kí wọ́n tán. Ọmọ òkè tó bá kọrù ẹ̀ mọ́ kí wọ́n tán. Ọmọ bọ̀lọ̀ tó bá kọrù ẹ̀ mọ́ bá wọn kan ọbẹ̀ ṣe bí alágbèéká. Tààrà ti yá àjòdè lọ. Tààrà ti yá àjòdè lọ. Ọmọ mi má ṣe bá mi wí. Àìlá àlàbẹ̀ bójì ẹ̀. Ẹ̀rọ tó bá yóò yẹ láwọn tó. Kòródòdó kankan ní ìdìbò bá wọn ká. Kòródòdó kankan ní ìdìbò bá wọn ká. Lágbo òdòdó òdòdó ìfẹ́ ní kì í ṣẹjà o. Ìjòyòyò. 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 Bọ́lá wọn lọ ṣe ń kálọ̀ o. Tẹ̀lé mi ọmọge dákun má padà. Tẹ̀lé mi. Àfarabalẹ̀ má jíjọ yóyò. Bàbá mi ò ní bá mi wí. Màmá mi ò ní bá mi wí. Àfarabalẹ̀ má jíjọ yóyò. Bàbá mi ò ní bá mi wí. Màmá mi ò ní bá mi wí. Ìjòyòyò. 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 Mo rọ̀ mọ́ kékeré. Mo tún rẹ̀ pẹ̀lú ọgbà. Mo tún rí bàbá ọ̀gbìn. Mo tún rí títí ìkan. Ìjòyòyò. Ìyá Bọ̀dé ló ń jó yìí o. Ìyá Bọ̀dé ló ń jó yìí o. Kí ni màá rí fún o? Akọni tó dúró ọ̀tún fún. Ìyá Bọ̀dé ló ń jó yìí o. Kí ni màá rí fún o? Akọni tó dúró ọ̀tún fún. Ìyá Bọ̀dé dá lọ́mọ o. Ìyá Bọ̀dé dá
bẹ́lò máa fọ́. wá o bẹ́rì bẹ́lò wá o. wá o bẹ́rì bẹ́lò máa fọ́. jó bẹ́rì bẹ́lò jó. jó bẹ́rì bẹ́lò máa yọ. jó bẹ́rì bẹ́lò jó. òyìnbó elépo ọ̀kọ̀tà elòlú adírabí omi òpẹlẹ adékúnlé bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni mi ò ẹ̀wò kọ́lá wọlé jó bẹ́ẹ̀ni bẹ́ẹ̀lò jó jó bẹ́ẹ̀ni bẹ́ẹ̀lò máa yọ. àlejò wa ní àárọ̀ yìí ẹni tí a mọ̀ bí ẹni mo wó ni ọ̀kan náà àwọn olùdíje lábẹ́ àsíá PDP fún ipò ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ tí a mọ̀ sí rep láti fún Ìkẹjà Federal Constituency MKO àwa náà lámú bàbá wa MKO kọ́nà fọ̀rùn kẹwọn ṣùgbọ́n MKO alive lélẹ́yìí Honourable Mutiu Kúnlé Òkúnọlá wọ́n bẹ pẹ̀lú alẹ́ agodo báyìí Yorùbá bọ̀ wọ́n ní tẹ́nàtì lè mọ̀tán lé láńdọ̀ tó kọ́lé ẹ̀ oníkùnlọ́mọ tó jẹ kó lé àwọn kan ti jókòó pẹ̀lú wa báyìí pé bó o là á ṣe ṣe o àjẹbó ṣe jẹ bàbá o. káàárọ̀ ẹ kú lé o. Welcome, sir. Yes, ma'am. MKO. Yes, sir. The name they always treat me when I see him. Thank you. And they easily remember the one who make us get democracy for Nigeria till today. I won't ask. Now since when now you don't do inside politics like this? I'm born into politics, but my father is a politician, Okay. but not that educated, and the traditional politician of them. So when I come out of university at the coming in of the democracy at this dispensation in 1998, I resigned my appointment in the F in Transamoji because it was a contract staff. I gather all within I get the conductor say I want serve my people, and at the same time thinking of what can I use to sustain myself. So since 1998 I've been in this politics. In fact under AD then I wanted to contest because I purchased form, but it was not given to me because I'm a graduate, and at that time, that kind of profile is always intimidating those people that usher us into democracy. Even as being a graduate, since then I've still been running up and down, trying to serve, but I know that we are getting closer. Honourable Mutiu Òkúnọlá tó bá ní kí a wo Ìkẹjà Federal Constituency Ìkẹjà local government Òjòdú àti Onígbòǹgbò àbímọ̀pọ̀ Bẹ́ẹ̀ni sir. mo lè ti wá ìrìn àjò náà. Immediately lórí iṣẹ́ tá a ti ṣe rí ni ní 2015 èmi náà ni mo gbé àpótí ìbò yìí láti fèsì opponent mi wọ́n ṣẹ́mọ̀ bí wọ́n ṣe tí ó jẹ́ ń gbà yẹn because of bàbá Buhari táwọn èèyàn bí lè pé ó fẹ́ ṣe dáadáa lọ́fíìsì ìjẹ́ pé Fálékè campaign náà gbà yẹn ó kàn tẹ̀lé Buhari kiri bọ̀ torí orúkọ Buhari àìmọye tí ò ní sátífíkẹ́tì tí ò jẹ́ nǹkan kan ni wọ́n gbà wọ́n wọlé bí ìgbàlẹ̀ kí Nàìjíríà bá fi rí ìtafẹ́ rí náà ni lóò láti gbà yẹn náà láti bẹ̀rẹ̀ àdẹ̀sí dúró tó láti gbà yẹn tí mo kàn campaign mo ti sínkì bọ́ o tó ti lé ní 20 lẹ́nujọ́ mẹ́ta mo tún bẹ̀rẹ̀ míì tó ń lọ bíi 5 wọ́n wá dèmí mọ́lẹ̀ pé mi ìgbà láìsẹ̀sì mi gbọ́ torí pé wọ́n ti rí i pé ó nípa ládùúgbò jíjẹ́ pé à ṣe nǹkan àwọn tá a wí náà ni torí wọn ò nífẹ̀ẹ́ development wọn ò tẹ̀ ní ṣe wọn ò fẹ́ kẹ́lòmíì ṣe so nígbà tá a bẹ̀rẹ̀ lọ́tẹ̀ yìí láti gbà tí mo ti gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ wa torí gbà tí mo tún gbàpò tí mo tún ní ẹni tó contest against me láti kọ́kọ́ finish primary ká tó bẹ̀rẹ̀ sí wá sí ọ̀dọ̀ àwọn aráàlú so immediately tí wọ́n ti fún mi ní tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ ni mo ti bẹ̀rẹ̀ campaign mo bẹ̀rẹ̀ láti wọ́ọ̀dù kìíní tó bẹ̀rẹ̀ láti Onílékeré Onípẹ̀tẹ́sì dé Àjàyí farm Strabagi wọ́ọ̀dù kan nìyẹn ni mo tún padà láti bẹ̀ mo lọ sí ward A ìyẹn ní Anífowóṣe computer village àti Ògúnbíyì láti bẹ̀ mo ta lọ sí GRA ní ọjọ́ kan tàbí nǹkan ni àdẹ̀wọ́de ọmọ gbogbo èèyàn lórí láti ibẹ̀ agbòjòdú lọ
gbága láti ibẹ̀ agbadé ní Jones lọ ìyẹn wọ̀dẹ́ f láti ibẹ̀ alọ́sọ ní gbòǹgbò ìyẹn ní wàsíní mọ gbogbo adé ní Jones láti ibẹ̀ alọ́sí wọ̀dí ìyẹn ló jẹ́ àárín gbùngbùn Ìkẹjà ìyẹn ní Sẹ́ríkì Àrò àti àwọn àárín Ìpodò láti ibẹ̀ atúngbéra gẹ́gẹ́gẹ́gẹ́ alọ́sí wọ̀sí níbi tèmi gan ti jáde ìyẹn ní Aláwùsá Olúṣòṣùn àti Ọ̀rẹ́gùn gbogbo wọ́ọ̀dù mẹ́wẹ̀ẹ̀wá láti lọ bàdẹ̀ ṣe ń lọ là ń gbé sẹ́fà ní Àjàní là ń polówó ẹgbẹ́ wa là ń polówó àwa tá a jáde láti ń sọ tá a fẹ́ ṣe fáwọn èèyàn à ń tún fún wọn ní àǹfààní láti béèrè àwọn béèrè tó bá rú wọn lójú torí pé àmọ̀ gbà tí a máa fi tún pàdé kẹlẹ́sàn tó dé so a kó gbogbo ẹ̀ papọ̀ all encompassing ni gbogbo ẹ̀ àtúnṣe town hall meeting à ń ṣe youth activities a dẹ̀ tún ṣe àwọn little football competition and sponsoring we do door to door campaign house to house we have gone so wide and the name is always there because àfi tí a bá sọ pé kí ni tẹ́ bá pè ní ìlú Ìkẹjà sí kò sí gbogbo ẹni tó fẹ́ dìbò tí omi tó ń jẹ́ MKO. As we dey talk am something come inside my mind and say shey na because say na campaign period na make you dey do all these things abi e dey inside your nature before say this thing as somebody wey come from Ikeja my people dey lack so thing make I give them. Thank you very much. It is the philanthropist nature is what I adopted from Bashorun MKO Abiola because I was one of the beneficiaries of some of his financial benefits while I was in school to his blessed memory and it is in my nature, even my father. I think the philanthropist aspect of us, sometimes it can be hereditary. I don't rest when I don't give people. I'm an influencer and people as you've seen me. I have about 6 companies that I am the MD CEO. I manage them. So even in my company, I have over 200 and something staffs that I pay their daily wages. Despite the terrible economy that we dey now, when people complain, I never owe salary. We try, even despite the fact things have gone seriously down, that most of them has nothing to do presently, but we cannot lay them off because they have family. Because the act of giving started from the immediate people that are around you. You have to say something about you. So it's not basically about politics. If you go to my environment, where I have a house, where I build my house, I've done the road for them, done drainage, do public water for people to fetch, assist the community one way or the other. And I've always been in capacity to take care of the most needy, the most privileged, and the most depressed in society, abandoned people. Because I'm into waste management. You can now know that those people who are actually working for us are fatherless and motherless babies, abandoned in the society. Somebody has to stand for them, and I gave them an accommodation. None of my own worker does not live in a proper accommodation, not inside truck or top inside. Here you can get easy death or accident. Honorable MKO, àwọn Yorùbá bá pé nǹkan ní power of occupancy. Tẹ́ bá wo ìpínlẹ̀ Èkó lẹ́mìí, ẹgbẹ́ kan ló dì mú gbòǹgbò. Tẹ́ bá orílẹ̀-èdè Nàìjíríà ẹgbẹ́ kan ló dì mú gbòǹgbò. Àtìlẹ́yìn tó ní ilé tẹ́ kúrò ń bẹ̀ ó máa ń ṣòro ṣe o. Mi sọ pé àwọn ló kọ́lé o ṣùgbọ́n tó wà ń bẹ̀ gangan ọgbọ́n rẹ̀ fẹ́ gá sí i. Mo dúpẹ́ lọ́wọ́ yín níta sọ́npọ̀ orílẹ̀-èdè náà nìyẹn. Ọdẹ tó máa ń ṣe wá láàánú fún ọmọ wa tó ń bìlì pé Nàìjíríà gbọ́dọ̀ kọ́ntínú nínú oko ẹrú. Ẹgbà tá a ní àwọn kan nílé ta ló ní Nàìjíríà tó bí líbà ní Nàìjíríà ọba kan lé ní ọba kan lọ́la ni ṣebí PDP ló lánàá nígbà tí wọ́n jẹun yóò tán tí wọ́n ń ṣe bí àwọn òtí ẹ̀ ṣe tó bí àwọn APC ṣe ń ṣe léni ṣètò tí wọ́n bá sọ pé impunity ìjọni ẹni lójú àìká ènìyàn kún ló léwá kó ń jọba ń gbà yẹn ó kí wọ́n sọ pé èèyàn kan ṣe APC tó yà lò wọ́n kàn yà lò pé báwo ló ṣe fẹ́ jẹ́ gbogbo ìtẹ́ sọ yẹn tọ́lọ́mbá ló dé ẹ̀dá kan ò lè ṣe ọ̀nà mẹ́ta lọ́lọ́ fi mú yẹn kó lórí oyè tí ò bá lù sí ẹ̀ ikú lè dé tí ó lè di kú mú lọ́rùn ni ẹja patireti GSM tá à ń lò lẹ́ni tí irú àwọn Abíọ́lá ọba kú ta ni ó máa pè ládénúgà because I don't need ITT the family will have been on the line that is how Nigeria is always be but if you know better when your time is up like it is now in Lagos you had better take the back stage or you pitch tent with people that God has promised for tomorrow ọ̀la ti dé because ogún ọdún náà ni èèyàn fi ń rúlu kò sí tọ́lọ́ ṣe sọ́nu kúrà nìyẹn ìyẹn ni generation by generation ṣé wọ́n tún fẹ́ kọjá 20 years ni
àfi tó gún bá fẹ́ là so àwọn fúnra wọn ni wọ́n ṣe ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín lápèjúwe o tí PDP ìlú gbà yẹn gbogbo ohun tí APC ń fi ojú wa rí nígbà yẹn tí wọ́n pè ní ACN wọ́n ń parọ́ mọ́ PDP wọ́n ló lókè ààrẹ náà ni creation of local government tí PDP ń sọ fún wọn gbà yẹn ni pé tẹ́ bá fẹ́ create local government ẹ jẹ́ ká create ẹ̀ ká máa rówó gbà láti federal kí jẹ́ pé kẹ́ máa tax àwọn èèyàn tí ó ṣòwò lọ́wọ́ kẹ́ máa fi run council kẹ́ nínú owó tẹ́ tún gbà fún 20 local government ẹ fi run 57 irọ́ lẹ́ ń pa fáwọn èèyàn yìí wọ́n ní irọ́ ni wọ́n ní kinní kan ṣe nìkan òkè jàfílì jàdókì wọ́n ní òkè ẹgbà federal ẹgbà state ṣé láàrin ọjọ́jọ́ jẹ́ APC federal kò tí ì yé wọn tó lẹ́kọ̀ọ́ kí wọ́n pass law yẹn kí wọ́n regularize pé kéègbò jẹ́ 57 ká máa gbowó bẹ́ẹ̀ láti Àbújá tó tún jẹ́ pé láti gbàgbà dẹ̀ ti create 57 local government lẹ́tí máa rí pé wọn ò ní prominent project wọ́n ṣe fún local government kọ̀ọ̀kan àfi kí wọ́n máa pín owó bọ̀ ìgbà tí local government wà ní 20 a mọ̀ pé ṣé a máa á ta ọ̀nà yìí á ti ní bọ́jẹ̀tì tó fẹ́ ṣe á ṣe health center ẹ sọ bí tí health center wà ògùn tó wà bẹ́ẹ̀ kí ni ọtí lè bímọ bẹ́ẹ̀ so n tá láìmọ̀ kan fi ń ṣe rẹ̀ ló pọ̀ ju bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ lómìn náà kó wá ẹ̀ nílé rídìí wọn o owó tí wọ́n ti jí àrọ́mọdọ́mọ 21 trillion naira even PDP láti 1960 títí dàsìkò PDP 7 trillion naira gbèsè wà nísìnyí a ní 21 trillion naira kí lẹ lè tọ́ka sí ẹ lọ China ẹ lọ gbogbo àgbáyé tiẹ̀ ti fi yín lẹ̀ àìrí náà ṣe yín bọ̀ a mọ̀ pé àsìkò tó kù. Honorable MKO. As you say, time don reach. MKO don ready. Abeg, you know say person wey you and wan drag Ikeja no be boy when e come to politics and especially for Ikeja say na strong good. So I wan hear all those things, your manifestos, wetin be this one wey you wan do, that one, this one, put it here and one after the other. Thank you very much. My manifesto is so plain and clear. It is born out of the necessity of the community. I started from the education part of it. I will only do what my own capacity is doing because as a legislator, and what my salary and the stipend can do. I will not come and promise heaven and hell. Then I will actually put the executive in their toe too to do more. But providing GC form, JAMB form for our students, 2020 per local government for any examination time, not limited at that too. And we provide the remedial classes like a after school class for them. Oh, so they reform from you. So I provide teachers which are within that community. I intend to set up a constituency office where I will professionalize politics. Learning sin, it is very limited for any member of the society for them to ask you, what are you doing? And you say, I'm a politician. Why? Because you have bastardized that profession. And it's the biggest profession in Nigeria today. I'm telling you the truth. Everybody want to go to politics. They can kill, they can do. It's a matter of struggle. So we want to make sure that we professionalize that position and we get an apartment for every ward as a constituency office where all those activities are marked will be done. Taking for instance, there are kids who go to school. When they come by 4 or 3 o'clock, they have nothing to do. And we encourage them to learn handwork by providing stipend weekly. Firstly, Timbarokoto office, I will first of all take appraisal of all apprenticeship, maybe wedding workshop, hair salon, tailoring and what have you. We will standardize them and give them money to set their offices or places like a training center. Then every student that comes from school in the evening, rather than disturbing their parents, they will go and be learning one thing or the other with stipend, because all our children, they like to be motivated by money. And you know that every week you get social amount of money when you are learning this thing. So from there, their mind will start coming in. You get them engaged. So they will leave work by 7 o'clock. Little one that remain, clean up house, do all these things. I will do that one. For those who don't know even who are finished school, who have not gotten any employment or whatever, they will be put in that job to learn handwork. See, let me tell you one thing. Most of the things in Nigeria is because some people after going to university, they believe they are master of themselves. They can't do many jobs that Nigeria needs. This is camera. Are we producing it? What we need is technician. Let's try to encourage our people to learn the small handwork. That is part of my program. I have Jerusalem and Hajj 2 every year that we sponsor people because most of our religion believe so is not Christian, so Muslim every year.
in constituency 1, constituency 2, because I have 2 constituencies. So when this one go, this one will take in this constituency. 2 every year, the same thing with Hajj and Jerusalem. Because it's not complete if you did not complete that journey. And some don't have money to complete it. It's our religion. And that's the way we have been tailored. We need to really make people to meet up their demand with their faith to God. Not only that again, I have a program in Ikeja for all my party members. To maintain the party is not easy. And if you don't maintain them, you can't be coming every 4 years. I decided to donate Keke Maruwa 50 for them to manage one mafia within Ikeja. And whatever come as a revenue will be shared into those constituency office for their own upkeep. And then we can be increasing it every year. That is a form of empowering them. Apart from putting certain lumps of money down for cooperative for the market woman, who they can be borrowing themselves and be using the interest. They be the one that will be the trustee for the money. Probably, for instance, now you just donated 5 million for the cooperative. They will be managing it. You bring people, we train them. They will be accountable. They will have something to do. Not only that, I am an environmentalist. I have looked at our environment. When you look at our environment, it's our inheritance from one generation to another. It is not our own. We must keep it safe. But if you look at the rascality of politicians and neglect in our environment, you see erosion, you see degradation of environment, and that's why we are very getting sick. So many diseases come from the unkept environment. So when I now acknowledge that, I say I'm going to sponsor a bill which is going to unify the waste management, because some local government here, they don't have enough money to embark in such. A lot of women are suffering because their waste are not picked on time. But when you unify it, government now manage it and provide resources for people. Your manifesto a past governor. A past man. And you reach well. What you go to be say, you don't talk almost done nearly finish up. But next week, if you deal with us again, if you finish and then I will try. All the bills the way you want to sponsor. Àrètí lọ́sẹ̀ tó ń bọ̀. Sọ́rí pé gbogbo wọn tẹ́ ní lọ́kàn gan-an. Ó pọ̀ rẹpẹtẹ. Àwọn ìbéèrè gan tèmi ní fún yín gan pọ̀ rẹpẹtẹ. Tábàká ní gan fún yín pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n gbogbo nǹkan ní ìpele ni. Àwọn kan máa rí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní agbára Ọlọ́run bá. Today na our Yoruba day. Na Babalayo na go come back and tell me wetin we get on top of Yoruba. Muna no go anywhere. Wazobia Plus continue. They come. MITV yàrá wẹ́lẹ̀ tó yí onílẹ̀ta lẹ́jọ́ ètò Wazobia Today Wazobia lẹ́tọ́ yí Wazobia lẹ́tọ́ yí onílẹ̀ta lẹ́jọ́ ètò Wazobia Today. Tọmọdé tàgbẹ̀ tó yẹ máa tún gbòde o Wazobia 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 ètò tó sọ Yorùbá táwọn sáyé kò pọ̀ Wazobia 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 pé kájọ wà kájọ gbé ní rẹpọ̀ Wazobia ètò àtà lórí MITV Wazobia látago 10 dákó 11 Wazobia òwúrọ̀ ni òwúrọ̀ Wazobia látọjọ́ Monday dọjọ́ Friday Wazobia pẹ̀lú àwọn atọ́kùn tó ní làákàyè Wazobia ètò àtàtà tó ń kọ́ni lọ́gbọ́n Wazobia tó sọ Yorùbá táwọn sáyé kò pọ̀ rẹ̀ Wazobia lábala lètò yó Wazobia wọ́n ń gbàlejò lórí ètò yìí Wazobia wá polówó ọjà lórí ètò yìí Wazobia wá ṣèkéde lórí ètò yìí Wazobia gbogbo ọjà tí bá polówó warawara ni ó máa ta ó Wazobia tẹ̀mú kọ́ máa dà kán ọba ọ̀fẹ́ o Wazobia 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 lètò lórí tẹlifíṣàn MITV yàrá wáyé. tó a ti gbọ́dọ̀ láti ẹnu ògbónágbòǹgbò òṣèlú àti nígbà kan máa darapọ̀ pẹ̀lú wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. nílẹ̀ Yorùbá tó bá sọ pé èèwọ̀ kí ni wọ́n pè ní èèwọ̀ gan-an kí ni ìtumọ̀ èèwọ̀ ǹjẹ́ ìdílé ní èèwọ̀ ǹjẹ́ àdúgbò ní èèwọ̀ láàrin àgọ́ ara wa gan ǹjẹ́ a ní èèwọ̀ ní ibi iṣẹ́ ǹjẹ́ èèwọ̀ wà. ohun tá a pè ní èèwọ̀ ni ohun tó jẹ́ wípé a gbọ́dọ̀ jìnnà sí
tó jẹ́ pé àgbékalẹ̀ ìdílé oníkálukú èèwọ̀ ni fún ìdí kan. Àwọn ìdílé kan wà tó jẹ́ pé wọn kì í jẹ oúnjẹ tó bá jẹ́ pé wọ́n sè lórí òkúta àbí irú ohun tí wọ́n lọ̀ lórí òkúta, èèwọ̀ ìdílé wọn nìyẹn. Àwọn ìdílé kan wà tó jẹ́ pé ní ìdílé tiwọn o èèwọ̀ ni wípé bí wọ́n bá bí ọmọ tán ìyá yẹn ò gbúdọ̀ jẹ ohunkóhun tí wọ́n pè ní bí ata, bí ó ṣe pé ó dìgbà tó bá dàgbà tí ó bá tó àsìkò kan kí o tó lè jẹ. Àwọn àsìkò kan, àwọn ìwọ̀ kan wà tó jẹ́ pé èèwọ̀ ìdáàbòbò ni. Òjò ń rọ̀, wọ́n ní kéèyàn má ṣe dúró sí ẹnu ọ̀nà, wọ́n ní èèwọ̀ ni. Wọ́n fi ń dẹ́rù bà àwọn ọmọdé àti àgbàlagbà pé ó ṣeéṣe kéèyàn kan máa sábọ̀ láti ta, ẹni tó sábọ̀ láti ta yẹn kó lè rà tètè wọlé, ṣùgbọ́n láti jẹ́ kí ọmọ yẹn mọ̀ pé tó máa sọ pé ìdí tí wọ́n sọ pé má dúró síbẹ̀ nìyẹn, wọ́n á ní ṣéṣu ẹ̀ tó bá bọ̀ má yà fún un. Màmá wa sọ pé èèwọ̀ ni o tí òjò bá ti ń rọ̀ kéèyàn dúró sí ẹnu ọ̀nà, èèwọ̀ ni o tí òjò bá ti ń rọ̀ kéèyàn máa fi ọwọ́ gbé omi nínú òjò báyìí pé báyìí, èèwọ̀ ni. Àwọn oríṣiríṣi èèwọ̀ wà tó jẹ́ pé à ń tẹ̀lé, tó jẹ́ pé ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire bí ni. Ẹ já wo èèwọ̀ àwọn ìlú kan wà wọ́n ní ẹ já wo ìlú Ondo state nsì. Àwọn Ondo wọ́n ní wọn kì í jẹ òkété, èèwọ̀ tiwọn nìyẹn. Bẹ́ẹ̀ ni àwọn ìyẹn kì í ṣe gbogbo Ondo, àyè bí Ondo town. Àwọn ìlú mi wà tó jẹ́ pé èèwọ̀ tiwọn ni wípé bí òkú bá ti kú kò sí bí ẹ ṣe lè ṣe ìtọrọ ẹ̀ tó, kò sí bí ẹ ṣe lè ṣe pé ẹ̀yin lẹ sanwó lé lórí tó. Tí òkú yẹn bá dàgbà tó bá darúgbó, wọ́n á gbé padà sílé ìyá ẹ̀, ilé bàbá ẹ̀, wọ́n á lọ sí síbẹ̀, torí pé ìgbàgbọ́ wọn ni pé bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ wọ́n ṣe ń ṣe nìyẹn. Tí wọ́n bá wá sí ibi tí òye wọn ní èèwọ̀ ni. Àwọn èèwọ̀ tí a gbé kalẹ̀ ńgbà míì, àwọn èèwọ̀ kan wà tó jẹ́ pé torí àgọ́ ara wa ni. Àwọn èèwọ̀ kan wà tó jẹ́ pé torí ìṣẹ̀dálẹ̀ wa ni. Àwọn èèwọ̀ kan wà tó jẹ́ pé torí kí jàǹbá kan má bàa ṣẹlẹ̀ sí wa lọ́tùn lósì ni wọ́n ṣe sọ pé èèwọ̀ ni kinní ẹ̀. Fún ìdí èyí gbogbo ala ní èèwọ̀ nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tí ò ní èèwọ̀ tiẹ̀, àjẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà kó tó di pé a padà. lórí ètò yìí wá ṣe kéde lórí ètò yìí gbogbo ọjà tí bá polówó warawara ni ó máa ta ó yẹmú kọ máa dà kán kọ bá ń fẹ́ o Wazobia lètò lórí tẹlifíṣàn MITV channel wa yìí.